na wọ́n si ẹ̀yẹ́ni nwanwa sẹ́ weston togo land san semi bayẹ̀ ọ̀mọ̀n pẹ̀nyín nàdọ̀dẹ́kọ̀ọ́ fọ́ọ̀dé wákáná nàtọ́m national security minister wọn kásáyé ẹ̀na wọ́n si ẹ̀hà dùwẹ̀n ẹ̀yẹ atiẹ̀tiẹ̀ sẹ́ mpaa sẹ́ ọ̀mọ̀nfo bi asọ̀rọ̀ ẹ̀sẹ̀ fà ọ̀mọ̀ntàm nà ọ̀mọ̀n ẹ̀fà nà ọ̀mọ̀ntàm wọn sẹ́ adìsiman ẹ̀yẹ kọ Wọ́n n kan, ẹ̀ma Ghana afọ́ nyina n'entie bi. Na Adamu Bọ̀dé ẹ̀ tẹ sẹ̀, saa bere yi, ẹ̀nyà biru a yẹhian aban yi ẹ̀ tẹ sẹ̀ ọ bẹyẹ propaganda na wọ́n á kata sọ muamuaso. Asámu dàwọ asọ wọ́n kan asọ wọ́n nkan dẹ́ bi. Yẹ̀nyà intelligence, yẹ̀nyà sẹ̀ aban bẹ̀twa ẹ̀ ntoma, ẹ̀sìn ni bunugbanyinna sọ̀ bẹ̀rẹma. Na ọ̀nye sàfọ̀ ndiẹ sẹ̀ si-ẹni, amú àkyeṣe sẹ̀ mi, ban bambɔn nsɛm a ani kwan sɛ ɔman panin ne national security foɔ de di agorɔ nti wɔn nsɛr wa kana de wɔbɛyɛ afa western toggoland nsɛnnsɛnmu na wɔn nhyɛ sɛ ɛnuma num yà wɔn bɛtumi ayɛ.